Ọlárẹ̀wájú Yúsúfù ọmọdé ẹ̀wọ̀n gbéra ńlẹ̀ òkú ọdún àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ wọ́dún dùnú ló mọ̀ ṣe òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bá ọ nílé ayé. Ọlárẹ̀wájú ìyá ọ̀rọ̀ ò ní kánjú kú kó o gbó kó tọ́ o kó o gbójú ra àwọn bàbá tó bí ọlọ́wọ́n lọ bá a bá fàrí àánú ọkọ múrẹ́ni kejì ó ní mọ̀ sáré ọmọ ó ní mọ̀ sáré ayọ̀rọ̀ gbogbo tí ń pọlẹ́rì ó nípa wọlẹ́kùn ó ní dídàkudà nínú ayé atúnidó nítún ọ̀dàlágbẹ̀dẹ̀ ọ̀rọ̀ nítún ọ̀rọ̀ ìwòyà ọmọdún igbá lérè léni àwo lérè léni nínú owó nínú ọlá nínú ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ àṣọdúnmọ́dún àwọn àṣọdúnmọ́dún o àṣoṣùmọ́ṣù àwọn àṣoṣùmọ́ṣù ọdún eléyìí oníjà ṣe mọ́ onírántí ọjọ́ òní bú sẹ́kùn ayé oníjàlè kan pé wọ́n ní iṣẹ́ ọwọ́ rẹ̀ onídìíṣẹ́ mọ́ ọ lọ́wọ́ owó tí ó pè kó ní báwọn yà sọ́dọ̀ rẹ̀. Ọlárẹ̀wájú mọ́mọ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn ṣánilé o ọmọ Olúbàdàn ló lóye tí ó rújú ọmọ Olúbàdàn ló lóye tí ó díje téèyàn bá bá yín délé Olúgbòde kò ní mú mi eléégún ara pápá ló lomi afúrú ara ayẹyẹ ló lomi òkun dọ̀tí ara ògòdì yín wọ́n olódò kan gẹ́gẹ́ lomi wọ́n pọ́n mú ààrẹ Ìbàdàn ló lomi lólòdò àràgbà lúgbẹ́ ẹ̀wẹ̀nu àjòrò sùn Ìbàdàn lójó ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògbómọ̀lá olódòdó kẹrìírí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà Ìbàdàn kúrẹ́ Ìbàdàn fèrè kí o tó wọ̀ ọwọ́ ẹlẹ́yẹlé lomi tẹrú tọmọ láìpò má ṣe jìrẹ́ lomi àbúrúurú ẹ̀ nílẹ̀ Ìbàdàn nílé Oluyole Ìbàdàn ọmọ gbọ́ sásán fún màmá sọ ọmọ àgbọ̀ yàyà ọmọ yà ọmọ jòrò sùn ọmọ jẹ̀míjẹ̀ kára wọn máa fi ìkara wọn fọ́rí mu. Ọlárẹ̀wájú iwájú orí nílé bàbá ìpapọ̀ nílé ìyá ẹni Ẹ̀gbá níṣẹ́lẹ̀ àwọn yẹyẹ tó bí ọlọ́mọ Ẹ̀gbá mọ́lé sábẹ́ àgbògbò àkàlọ́ ọmọ eríjò ogun ọ̀la o ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àríjò ògbó lójú ogun Ẹ̀gbá aláké o ọmọ òrò tí kúnà múnà mọ́ ọmọ òrò tí kúnà múnà ọmọ òrò mi ò pàjọ́ òrò mi ò pọ̀pẹ́ kò sóhun wọn ṣe ní Mẹ́ka tí wọn kì í ṣe lẹ́gbàá aláké ní yẹyẹ tó bí ọlọ́mọ wọn mọ omi sẹ́mísẹ́mí nílùú Mẹ́kẹ́ ní mọ́mí odò ògùn lẹ́gbàá aláké wọn gòkè àràfá nílùú Mẹ́kẹ́ ní gòkè Olúmọ lẹ́gbàá aláké ọmọ aláké jọ bí o Ẹ̀gbá ọmọ aláké jọ bí ọmọ Ẹ̀gbá o yàyà. Ọlárẹ̀wájú òkú ọdún o bóyá ẹ bá ń gbé tẹ́ ẹ bá ń já o ADUNNIARA ní kí ọ ní kí ọ Ọlọ́ládé ló ní mọ̀ kí ọ ní gbèjègbèjọ ló ní mọ̀ kí ọ bí ológun